nẹ́ẹ̀nẹ́ẹ̀nẹ́. ẹ̀sìn tọ́lọ́run ọba mi ò lè ṣe. bàbá o. àní ìkáyé káfàtà. ǹlẹ́ ọmọdé yìí. àkàndá ìbẹ̀rù. orogodo bí ogún jàlú. àtúbí márùn rú. akérèmọ́sì ayélujájẹ. ẹ kò tí ká rẹ̀. àgbọ̀nà òjò tí ń dẹ́kun wọlé kẹ̀ríkẹ̀rí. káàbọ̀ àkàndá. kọ̀kọ̀ kúkú ọ̀tá gbogbo ọkùnrin kàkà láyà. káàbọ̀. mo dé o. káàbọ̀ nẹ́. fọ́nrán kan ń bẹ. mo ní fọ́nrán kan ń bẹ. à ń gbọ́. tí mo wò níbi tí Kẹ́mi Olúnlọ́yọ̀ tó ti bẹ̀rẹ̀ sí ròdù ìgbélé yẹn. kí ló ṣe. ẹ̀rù bà mí ara mi gbàrèrè. pẹ̀lú Kẹ́mi Olúnlọ́yọ̀. àbí. tó sẹ́rù èpè báyìí. ó mà ga o. mo tiẹ̀ tún wá rò ó. pé àbí èpè yìí ní jẹ́ Ìyábọ̀ Òjó ni. ta ló lè sọ. tí fi ń ṣe rádaràda. jágbajàgba. rádaràda lórí social media. ó kó àròjì rẹ̀. bí àwọn ènìyàn ò sì fúnra. wọ́n fúnra. Ìyábọ̀ Òjó fúnra o. fúnra o. torí pánsá òfúnra pánsá jájú. bẹ́ẹ̀ ni àkàndá. àjà òfúnra àjájì. bẹ́ẹ̀ ló sọ. ó nílò ò bá fúnra o lè ní òkò. ó lè ní òkò. ẹ̀yin náà jẹ́ ká wò fọ́nrán náà. Iyabo Ojo, this is Kemi Omololu Olunloyo, international journalist, May 22nd, 2019, Ibadan, Nigeria. You see, the fear of Madam KOO is the beginning of wisdom. Rugged Man could not put my name or mention my handle in his story. You could not write my name. You called me online mommy and you called me Yahoo. You said I was blackmailing people emotionally so that they can donate to me. You caused my misery and you will pay for it. Iyabo, mo ma ṣe ní nǹkan tó rírí ẹnu ni ma fi bá tiẹ̀ jẹ́ kò ní dá fún ẹ ò ní ṣeré láyé ìbànújẹ́ ló máa bá ìwọ àti gbogbo àwọn ọmọ ẹ èpè tí mo máa gbé fún ẹ nìyẹn tí n bá dẹ̀ ṣe pé ìpè mi máa ń ṣe ṣùgbọ́n nǹkan tí mo sọ fátọ́ní General Rivers State àtọlọ́pàá tó ń gbé mi lọ prison ibo náà wà lẹ́ni wọ́n ti kú nǹkan tọ́lọ̀ máa ṣe fún ẹ ìdájọ́ tọ́lọ̀ máa fún ẹ. ṣé ẹ ti wá rí i. a ti rí. pé ọ̀rọ̀ yìí kọjá ohun tá a fojú lásán wò. bẹ́ẹ̀ ni o. ó kọjá ohun tá a lè fojú lásán wò. ẹ má jà fọwọ́ yẹpẹrẹ mú o. bẹ́ẹ̀ ni àkàndá. Ìyábọ̀ Òjó fúnra o. fúnra Ìyábọ̀. ẹ má gbàgbé láti subscribe sí Àkàndá Ìbẹ̀rù lórí YouTube. Àkàndá Ìbẹ̀rù. kẹ́ẹ̀tún like Facebook page wa. dandan náà. èrè kó máa jáde gbogbo etí tí ń gbọ́ mi o. àṣẹ. ojú dẹ̀ ń fi wò mí ò ní fọ́. àṣẹ. ó dàbọ̀. ó dàbọ̀ àkàndá ó dàbọ̀ ọmọdé ó dàbọ̀.